lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó láòrò Èṣíẹ̀lẹ̀ Yáwọ́ta, àwọn akẹ́kọ̀ọ́ 39 pẹ̀lú àwọn olùkọ́ 7, ṣùgbọ́n tó jẹ́ wípé 6 làwọn olùkọ́ kù. Àwọn ẹni bí oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti pa olùkọ́ kan. Gbogbo àná là ń béèrè lọ́wọ́ ìjọba, lọ́wọ́ security agents pé bòná báṣẹ́ dé, károdò kásùn kí ni káralé ọmọ wí, kí ni káralé ọmọ sọ, àbí kí láralé ó mu ńgbà bá rodò tí ó jìn tá a pẹ́ bí alẹ́ kan àárọ̀ kan tó ká fẹsẹ̀ rìn láti wòdé lálùpọ̀n, séèyàn ò ní béèrè, aránmọlájò ní wọ̀nà kankan. Lónìí ńlá gbọ́ròyìn tó fini lọ́kàn balẹ̀ díẹ̀, kò fini lọ́kàn balẹ̀ tán yánnyán, ó fini lọ́kàn balẹ̀ díẹ̀, ó fini lọ́kàn balẹ̀ dáadáa. Ṣùgbọ́n ibi tí ròyìn yìí bá ti dáa tí ìbá ti dùn, ó ní wípé kárí àwọn ọmọ wa kí wọ́n mọ sọ́ngọ̀ wọn jáde, wọ́n mọ pampa wọn jáde, kí wọ́n mọ gbé wọn jáde, kí wọ́n mọ gbé wọn nínú ambulance, kí wọ́n máa gbé wọn lọ sílé ìwòsàn, pé kí wọ́n kọ́kọ́ lọ rèé màsáàjì ara wọn, wọ́n kọ́ fún wọn níwẹ̀ tó dáa, wọ́n bó ara wọn pẹ̀lú ọṣẹ àti kànkàn, wọ́n jẹ́ kán sinmi, káti ẹ̀ tó mọ dámọ̀ràn pé wọ́n rè báwọn ẹbí wọn lé. Lóòótọ́ lára rí ti míìsì wọn, lóòótọ́ lára tí wọn náà ti fà sílé, lóòótọ́ lọ́kàn ara ilé ò balẹ̀, ṣùgbọ́n bọ́kàn ara ilé ò bá balẹ̀ a lè fi wé tẹ́ntí ń bẹ lójú ogun. Kò sí bá ara ilé ó ṣe bínú tó, ara ilé ọwọ́ yẹ̀wù yóò sùn, bó tútù bá dé ara ilé ó yí sọ bora. Aṣọ wo làwọn ọmọ kéékèèké ìfẹ́ yí bora nù gbó? Aṣọ wo làwọn olùkọ́ wọn fẹ́ yí bora? Ṣùgbọ́n ntọ́jú aládùn ara mi tí ó jẹ́ aládùn ara tí náà ò ní pé iléeṣẹ́ ológun ti sé wọn mọ́, wọ́n ti ká wọn mọ́, díẹ̀ kan báyìí ló kù tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ ìjáde. Moment àwọn ajínigbé ti mọ̀ wípé ìkúrú tilẹ̀ tẹ̀yìn ní fàǹfà ẹ̀kọ́ òṣojú mímu mọ́ ibi tí nǹkan bá lọ yìí. Àwọn lè mọ́ jàjàyè, wọn ò tiẹ̀ lè jàjàyè ẹni, wọ́n wá ń sáré hasting ransom wọn. Gbogbo nǹkan tí wọ́n fi sí tẹ́lẹ̀ wọ́n gé gbogbo ẹ̀ kúò, wọ́n wá dá padà sórí owó nìkan pé kí wọ́n sanwó fáwọn, káwọn yọ̀ǹda àwọn tí wọ́n ti kó. Ṣé gbàgbé àti káyà sókè lásìkò tó yẹ ká káyà sókè. Ibi tá a wá rìsọ́ọ̀fù ẹ̀ sí ò ní wípé àwọn èèyàn yìí wọn ò ní nǹkan kan tí wọ́n fi àwọn tó kù ṣe, kéròkérò ọmọ gbé wọn wọ̀, wọn ò ní nǹkan kan tí wọ́n fi wọn ṣe ju pé kí wọ́n fi wọn kó gáìdì lọ, kí wọ́n fi wọn gáìdì ara wọn kí nǹkan má bàa ṣe wọn. Bóyá àwọn tí ó sá lọ ti ráàyè sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gé sí wọn mọ́, kí wọ́n tó gé wọn dé. Bọ́lú àbí o, ẹni tí ó bá ti rọ́nà bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, the best thing náà ni pé kí wọ́n jọ̀wọ́ ara wọn fún ìjọba, ká máa béèrè fún amnesty fáwọn náà, kí wọ́n ti ẹ̀já kọ́kọ́ gba àwọn ọmọ wa jáde bí ìjọba bá gọ̀, ká fún wọn ní amnesty. Wọ́n bá jẹ́ pé gbogbo ìlú ló dẹ̀dẹ̀rìn tí gbogbo ìlú ọmọ ń tọkàn mọ́. God bless you sir, God bless you ma.
ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn ibi ò ní bà yín ìbànújẹ́ ò ní kàn yín ẹ àárí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o mi ò ní wáyé tì nígbà kọ̀ọ̀kan ẹ máa lékún sí ni ẹ lékún lówó ẹ lékún lọ́lá ẹ lékún láìkú tí ṣe bá lè ọ̀rọ̀ ẹ ní ṣàìsàn kéwékéwé ayé ò ní káwọn ọmọ yín ṣàgbàṣàgbà ò ní ṣàwọn àgbà láyé àtijọ́ ọmọ kéékèèké wọ́n jí gbé tìṣẹ̀yìn ló jẹ́ kàyéfì fún wa tó yẹ jẹ́ pé panumọ́ o àtẹwé àtàgbà ni wọ́n ń jí gbé lásìkò yìí láti wá ṣe kí láàbọ̀ lọ́n fà wetin we go bọ́ lọ́n fà ẹ káàbọ̀ sọ ẹ káàbọ̀ mà ẹ bá ń pín program yẹn ẹ bá ń jó délé kó dóko kọ́ dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn láàrin ìṣẹ́jú kan péré bá wọn ṣíà rẹ̀ now pápápá ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ó ní pé iléeṣẹ́ ológun ti gé wọn dé no escape route God bless you sir you are welcome sir you are welcome ma kò sí ọ̀nà àbáyọ tí wọ́n lè gbà kọjá ọgbọ́n ò sì digi bí ọ̀bá sókùn oríire abduction troops close in on kidnappers hideout wọ́n ti súnmọ́ bíi tí wọ́n wà gangan kò sọ́nà àbáyọ láti jáde ìrètí wà pa ara wọn ọmọ wa gbà padà ìrètí wà wípé àwọn tó mú wọn ò ní jọ̀wọ́ wọn bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà I mean àwọn gangan ò ní ṣe láì gbé nǹkan kaná pẹ̀lú iléeṣẹ́ ológun so nbi tọ́rọ̀ dé dúró nù òye yé mi páwọn professionals níbẹ̀nu iléeṣẹ́ ológun lẹ̀ yìí gbogbo àwọn security agents tí ń bẹ̀ ń bẹ̀ àwọn professional àwọn expert náà gbọ́dọ̀ rán lọ àwọn eléyìí wọn mọ̀gbọ́n tá a gbé gbà nbi tá a gbé kà bọ́rọ̀ bá kòkè tọkọ ilẹ̀ ó tún níbi tá a tún gbé sí agbede méjì ńkọ́ orí pẹpẹ ńkọ́ orí àjà ńkọ́ oríire abduction troops closing on kidnappers hideout okay 168 high profile terrorist commanders neutralized. Abdulsalami urges Nigeria to unite against terror, support security agencies to defeat evil. Now, fresh details have emerged on intensive efforts by the authorities to rescue the 39 abducted school children and 7 teachers from Auro Ishele, Yawota and Alausa communities. Boya Alausa disini. Alausa in Orire local government area of Oyo State. News reliably gathered that troops and other security operatives have closed in on the surroundings of the hideouts of the kidnappers in the National Park Forest in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers. Bọ́ọ̀bá lọ lágbára ìwọ kọ́ ló ní gbogbo ọgbọ́n lọ́dọ̀. Àwọn ọmọ ti pẹ́ jù lọ́dọ̀ wọn. Orí kunkun máa ń kó bá nini. Irú àwọn ajínigbé yìí kí ló burú ń bẹ pé àwọn ọmọ kéékèèké yìí o ẹ̀já tari wọ́n lé. Ṣùgbọ́n ẹni ìsúnṣe ò ní tètè mọ̀. Bó ti láya 16 tẹ́lẹ̀ yóò sì tún fẹ́ gba tó ń yàwó kan. Torí pé ìsúnṣe kì í tètè yí oníbúrẹ́dì. Àfìgbà tó bá di 3 ò níní. Kò yé wọn bọ̀rọ̀. So
In the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers, the school children and their teachers were on June 15 kidnapped when the kidnappers invaded Baptist Nursery and Primary School in Yawota, as well as 2 other schools in Nishiele. As the operative intensified the rescue efforts in the weekend, a former head of state, General Abdulsalami Abubakar, called on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. Because majority wa ńlá ṣagbódegbà fáwọn ajínigbé o. Majority wa ní lọ bá wọn ro oúnjẹ. Mo bá fídíò kan pàdé. Àwọn èèyàn wa náà ni wọ́n lọ ro oúnjẹ fáwọn ajínigbé. Can you imagine that? So, as the now call on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. The sources said troops and other security personnel involved in the rescue operation have effectively surrounded the hideout of the kidnappers within the National Park Forest area, where they have held pupils and teachers hostage for weeks. Ìròyìn ayọ̀ nu. Láyọ̀ làwọn ọmọ yẹn máa dé. It was further learned that the terrorists have been effectively contained within the forest, with security operatives blocking possible escape routes and restricting their movement with the hostages. That is, wọn ò ní láǹfààní láti kó àwọn ọmọ yẹn kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì, kò sáàyè, kò sórí ọ̀fẹ́. Ìbéèrè tí mo ti ń béèrè láti ẹjọ́ iná nù tí n ò rí dáhùn, mo èsè wá ń rí dáhùn sí. Torí lára ìbéèrè mi ni pé àwọn mélòó wọn lọ, I mean, ṣé wọ́n ń lọ wọ́n ń padà ni àbí wọ́n dúró síbẹ̀? Àbájáde ilé tí wá jẹ́ ó yé wa wípé wọn ò kúrò ńbẹ̀, wọ́n dúró síbẹ̀, wọ́n dó tì wọ́n lọ́rùn. Kò ní sọ́nà àti jáde, kò sọ́nà àti jẹ, kò sọ́nà àti mú, tí wọ́n bá ní náà ni wọ́n máa jẹ lọ́wọ́. From every corner náà ni àwọn security agents ni wọ́n ti máa súnmọ́ wọn díẹ̀díẹ̀ pẹ̀lú ọ̀dà. Àti àwa táwọn jẹ́ jagunjagun, àwa táwọn jẹ́ sọ́jà, àti ṣerú ẹ̀rí àti wọn bá ṣe bá àti ẹ̀jẹ̀ jagunjagun àti wo fíìmù orí wa ti fẹ́ dán tán. American film lóríṣiríṣi. Àwa gan lè ṣe wò pẹ̀lú experience fíìmù tá a ti wò. The increasing surge by the security operatives to the hideout is said to have triggered severe pressure on the terrorists. Their resort to arm-twisting tactics, including the recent callous killing of one of the abducted teachers. According to the sources, the resort to the brutal kpaying is meant to blackmail the authorities and suspend the aggressive and collaborative operation by security agencies to secure the release of the victims. It will be recalled that the criminals initially listed 4 major demands, including the release of detained terrorist commanders, before the victims could regain their freedoms. The names of such commanders sought for their unconditional release include Mahmood Usman. Aṣáàmọ̀ wípé dandan ni kí wọ́n lórúkọ àwọn tí wọ́n ní kán ó rìlíìsì. Wọ́n fẹ́ kán rìlíìsì wọn lágodi, kí wọ́n rìlíìsì wọn ní kí lórúkọ ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́yọ̀ọ́ yìí. Màá rántí orúkọ ẹ̀ jàre, ó pa mi lórí ni. Abolongo, kí wọ́n rìlíìsì wọn lábolongo. Lóòótọ́ gẹ́gẹ́ bí abiyamọ, àwa náà wà nínú àwọn tó sọ pé kí ló ná wọn láti rìlíìsì àwọn tí wọ́n wà lákòlò àwọn tó wà lẹ́gbà ẹ̀wọ̀n, wọ́n rìlíìsì wọn torí àwọn ọmọ ìwà yìí. Yes, we can say that, because ọjọ́ orí àwọn ọmọ yìí kéré ju nǹkan tí wọ́n experience lọ. We can say that torí pa lè fa àwọn ọmọ yìí ṣírò ọmọ tiwa náà, àfẹ́kọ̀ ọmọ tiwa náà wà nírú position bẹ́ẹ̀, ńlọ́jẹ́ ká pèpè bẹ́ẹ̀ fún ìjọba pé kíjọba ó rìlíìsì wọn. Ìjọba dẹ̀ ní òun ò ní tẹ̀sí ibi táwọn terrorists tẹ̀sí bí ìjọba gidi ṣe é ṣe nù. Ṣùgbọ́n bí ìjọba gidi ó bá ṣe bẹ́ẹ̀, ìgbésẹ̀
ni yóò fi àwa lọ́kàn balẹ̀. Ìsì pé kankan dédé máa fi á lọ́kàn balẹ̀ láì nídìí kan káwa náà dẹ̀ máa tẹ̀ síbẹ̀ káwa náà dẹ̀ máa jẹ́ síbẹ̀ ká dẹ̀ máa gbà síbẹ̀ ká dẹ̀ lọ fọkàn balẹ̀ ká dẹ̀ máa sùn ká dẹ̀ máa hanrun. Kò possible bẹ́ẹ̀. Ọkàn wa gbọ́dọ̀ wà lára àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ ní tó ṣẹlẹ̀ nìyẹn. So include Mahmood Usman, also known as Abubara or Abbas Mukhtar, and his deputy Abubakar Abba alias Isa Adam or Mahmood al-Nigeri. Ìkọ̀ọ̀kan nu wọ́n jẹ́ bí orúkọ mẹ́ta orúkọ méjì lọ́nà mẹ́ta. Èwo lẹ́ pè wọ́n bẹ̀ èwo lẹ́ sọ pé wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ gangan bẹ̀. Al-Nigeri both identified as senior members of Jamaatu Azaru Muslimina Fibiladis Sudan Ansaru, a breakaway faction of Boko Haram. The suspects are currently in the custody of the Department of State Service (DSS) following their arrest by operatives of the agency in 2025. But as the security forces tighten the nose on the terrorists, they are said to have backed down on some of their earlier demands and are now largely seeking a ransom payment. Ó ti bọ̀. Ọ̀rọ̀ ti dàtẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Ìgbà yìí làárọ̀ tarúgbó ń sunkún ẹyin. Ìgbà yìí làárọ̀ ntọ́ yẹ ká ẹ ṣe níyì ńlẹ̀ wá ń ṣe é tẹ́ báyìí. Ẹ ti gbowó kékeré ńgbà náà ẹ ti lọ mọ pin ẹ ti pin láàrin ara yín ẹ ti máa fi jẹ mùlátẹ́fẹ́ fi jẹ ẹ ti yọ̀ǹda àwọn ọmọ wa àwọn ò ti gba àwọn ọmọ wa sílé àwọn ò ní lọ́kàn sọ́dọ̀ tí ń mọ́ á ti gbàgbé á ti close chapter bá a ti fẹ́ tọ́jú àwọn ọmọ tí ẹ release ní ìbáwà lọ́kàn wa. Ṣùgbọ́n nìsín ẹ ti jẹ egun kẹ́yìn ẹran o. Bẹ́ẹ̀ ni ẹ ti gbẹ́bọ yín kọjá oríta o. Ẹ ti gbé pèsè kọjá ṣọ́ọ̀ṣì ẹ ti gbé sàrá yín kọjá mọ́sálásí. Ẹ̀ǹdí fíìmù yẹn ni mò ń dúró dè. À ń follow story scene by scene, action by action. Àti ìwà mọ bóòsì àti ìmọ̀ actor. So a fẹ́ kó end by tragedy on our own part. Tó bá end on tragedy to their own part, we don't mind. A fẹ́ kó parí pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ayọ̀ ká fi tijó tayọ̀ tí ṣèdè tí ṣẹ̀kẹ̀rẹ̀ fi bá wọn ròde ìbànújẹ́ ká fi pàdé àwọn ọmọ wa láyọ̀ àtàláfíà ní tí yóò múnú tí wá dùnnú. So báwọn bá lè bẹ́sẹ̀ ilé yìí lọ yóò dùn mọ́ wá nú, bí wọ́n bá lè rí wọn kó yóò dùn mọ́ wá nú, ṣùgbọ́n bí ìjọba bá rí wọn kó tí wọn ò fẹ́ yín wọn tàgbá yóò tún bà wá nú jẹ́. The news gathered that resources within the affected communities have been able to identify the leader of the kidnap gang. Gẹ́gẹ́ bí ìròyìn tí mò ń gbọ́ o bó bá jòdòdó pé ẹni tó jó lórí wọn ọmọ kọ̀mú ọmọ ìjọba àbílẹ̀ oríire ni o. Bó bá jẹ́ bẹ́ẹ̀, the news gathered that sources within the affected communities have been able to identify the leader of the kidnap gang as someone who was born in the community in Orire local government area, who had lived peacefully among residents before becoming indoctrinated by the Ansaru terrorist group. My news was correct. Wàláì. Ìròyìn tí mo gbọ́ nù pé ẹni tó líìdì wọn tó jó lórí wọn ọmọ ìjọba àbílẹ̀ oríire náà ni. Ẹ mọ̀ pa ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí òṣó lè ti lé títẹ́ láǹfààní àti jani ó lè lé ní sílẹ̀ kún fún títà ẹni tí wọ́n bí sí Oríire local government. Òun náà lọ darapọ̀ máwọn ikọ̀ afẹ̀míṣòfò òun ló wá kẹ́tàjà wọn níjọba àbílẹ̀ Oríire. Can you just imagine that? Okay. Incidentally, the affected communities area are at the verge of Nigeria's border corridor leading towards the Niger Republic and the Kanji axis, with established challenging terrain and lack of communication networks.
More details also showed that intelligence reports previously uncovered plans by terrorists to attack schools in the area, necessitating some proactive moves, including the shutting of some schools by the authorities temporarily. Wọ́n tilẹ̀kùn àwọn iléèwé kan. Ẹ̀kú gbálé, God bless you sir, God bless you ma, lórí Facebook mi ní wáyìntì, lórí YouTube mi ní wáyìntì, lágbára Ọlọ́run. So, wọ́n tilẹ̀kùn àwọn iléèwé nítorí ìjínigbé. Prevention is always better than cure. Kò dìgbà tán bá tún ẹ̀sẹ̀ kó wọn ká tó mọ̀ pé a dẹ̀ fúra o, ara dẹ̀ fún wa o, wọ́n dẹ̀ sọ fún wa o, ẹnìkan dẹ̀ wí bẹ́ẹ̀ o. Ńgbà tán bá ti káwọn ọmọ ọlọ́mọ lọ tó dọ́nà tó wá dọ̀nà méjì táàrí ìhà kan fòrí wọ́ mọ́. So, the sources equally said the sustained military offensives against terror groups across the country have forced many insurgents to abandon their traditional strongholds and launch attacks on vulnerable civilian targets, including remote communities such as those in Orire local government area. For months now, security agencies have been reported to have recorded significant successes against members of Ansaru, Boko Haram, and the Islamic State West African Province ISWAP, headed by intelligence provided by DSS. Bá iṣẹ́ yín láti pé àyìn kí ló dé tí security agents ó ṣiṣẹ́ wọn láti pé tí wọ́n iṣẹ́ wọn láti yanjú tá a wá nílé gbóṣùbà kárí láì fún wọn torí kù iṣẹ́ ní mórí iṣẹ́ yá ṣùgbọ́n lè ò tí ìyọrí kò iṣẹ́ tí dúpẹ́ lọ́wọ́ aláṣekù àṣetán ló lóríyìn oríyìn yín ọ̀pọ̀ kódà bíjọba ò bá fún yín ní ráǹkì á bá jọba jà ẹ bá ti gba àwọn ọmọ yẹn complete tẹ gba àwọn tíṣà wọn complete àrà tó bá wù yín kẹ́ ẹ fi àwọn tó jí wọn gbé dá tó bá wù yín ẹ lè fi wọ́n lẹ̀ pé kán máa sá lọ pé ẹ kàn fa àwọn ọmọ yẹn lẹ̀ o ẹ máa sá lọ o àṣírí ní tá a fẹ́ gbà o tó bá wù yín ẹ lè arrest wọn bó bá wù yín ẹ lè kán wọn lápá bó wù yín ẹ lè kán wọn lẹ́sẹ̀ bó wù yín ẹ lè yọ̀ǹda wọn kán máa lọ ẹ ṣáàjà ara wọn ọmọ yẹn. Competent sources told the press that not less than 168 high-profile terrorist commanders have been neutralized during recent operations, with scores of others arrested. Besides, many insurgents have reportedly fled into neighboring countries in search of refuge. Bàbá lè lé wọn tán Nàìjíríà yóò dà bẹ́ẹ̀ fífún wọn ní ransom ló jẹ́ kí wọ́n tún máa pọ̀ sí àwa ti lọ gba tiwa ń bẹ̀ yẹn o ẹ̀yin náà jẹ́ lọ wá gbígba tọ̀dọ̀ tí náà ló ń jẹ́ kí wọ́n máa pọ̀. A senior security officer who pleaded to remain anonymous was confident that the war against terrorism will ultimately be won. Amiu. He said, and I quote, "The war against terrorism will be won. We will not relenting in the ongoing offensive until these criminals are either eliminated or forced out of the country." President Bola Ahmed Tinubu recently issued a strong warning to them. The signs of victory are already becoming evident. Ọ̀rọ̀ tí ọ́fíìsà yẹn sọ nìyẹn. In the meantime, former head of state General Abubakar Abdulsalami in a statement issued to mark his 84th birthday. Abdulsalami Abubakar náà ti pé 84. Time flies. Gbogbo wa náà la dàgbà o. Kọ́lọ̀ ń jẹ́ gbogbo ẹni tó ti dàgbà ó dògbò. I congratulate Abdulsalami Abubakar on what side. Gbóró orí ọ̀fẹ́ àtàánú gbà. Inú bí wá sí lórí oríṣiríṣi ọ̀rọ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ Masudi Kásìmọ̀ wù Ọláwálé Abíọ́lá but ohun gbogbo ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Now, Abdulsalami described the recent death of retired General Abubakar Rabe and other victims of insecurity as a sobering reminder of the challenges confronting the country. General Abdulsalami, who reflected on his sojourn in the military, which included service during the Nigeria Civil War and peacekeeping missions abroad, acknowledged that many countries are grappling with economic and security challenges, but urged Nigerians to rally together to preserve peace and national unity. He commended
the Nigeria Armed Forces and security agencies for their resilience in combating terrorism, emphasizing, however, that the battle must not be left to security personnel alone. Ìmí àtẹ̀yìn nípa pàtàkì láti kó bàbá fẹ́ rẹ́yìn ìjínigbé tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká má fi dá wọn sọ́jà nìkan, ká má fi dá wọn DSS nìkan, ká má fi dá wọn ọlọ́pàá nìkan. Play your role, let me play my roles. So ìgbà yẹn la tó máa ṣẹ́gun ẹ̀ tán pátápátá. General Abdulsalam, okay. He cautioned against politicization of security matters, a tendency he noted has worsened the security situation and brought us to where we are today. He said, and I quote, "Let us join forces with government and security agencies at all levels to defeat these evils once, who do not recognize ethnicity, religion, political party, communal life, and other forms of identity. Propaganda for political and other selfish gains is also giving oxygen to to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another." Yes, náà ni mo sọ lẹ́ẹ̀kan. Àti rí tiwa gbà, ẹ̀yin náà lọ gbà tọ̀dọ̀ yín. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fáwọn kan 500 million, 400 million, 200 million, tàbí táwọn èèyàn kan tí wọ́n jí gbé tán sáré kówó jáde tán kó 150 million, 200 million kalẹ̀ ń gbé kíní lówó lórí o, ẹ jẹ́ káwa náà lọ sáìdì ibẹ̀. So, part of his statement read, okay, the success of one terrorist group encourages another, and unless we have a rethink, we will continue to promote this crisis. Part of his statement read, and I quote, "Hi, General Abdulsalami Alhaji Abubakar, GCFR, on this occasion of my 84th birthday, wish to appreciate all Nigerians for their love and support all through these years. On this special day, I have had to pause and reflect over the state of things in our dear country. As an officer of the Nigeria Army, the recent tragic death of General Rabi, along with so many others, marks a defining moment for us as a country. This is very significant to me. Having served in the armed forces of Nigeria, fought in Nigeria's civil war, and led Nigerian troops in peacekeeping operations in other countries, I acknowledge that many nations of the world are passing through a series of economic and security challenges, and Nigeria is no exception. What is needed now is to support efforts to maintain order in the country. It is clear that the success of attaining this objective must be inclusive. The armed forces and all other security agencies have been very strong in the fight against terrorism. But this is not their fight alone. Every citizen has a stake, and it is my plea that Nigerians unite to fight against terror. Over the years, politicization of security matters has worsened the situation, and this has brought us to where we are today. Let us join forces with government and security agencies at all levels to defeat these evil ones who do not recognize ethnicity, religion, political party, communal life, or other forms of identity. Propaganda for political and other selfish gain is also giving oxygen to terrorist group. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another, and unless we have a return, we will continue to promote this crisis. I urge the armed forces and security agencies to continue their efforts, resolve, and firmness in this fight, and not to be discouraged. I urge government should in every manner continue to take decisive actions and resolve to bring tragedy to an end. Nigeria is the only country we have. I join the army to defend it with my life. I am a firm believer in a united and peaceful Nigeria.
firm believer in a united and peaceful Nigeria. United Nigeria, sorry, can never bring peace. So divided Nigeria will be peaceful to every one of us. Sorry, our general. At my age, it was and is still my dream that we hand over to our children a united and prosperous nation, so that your children will continue leading us, abi. Your children will continue frustrating us, abi. Your children will continue terrorizing us, abi. Ọlọ́run ràn yín lọ́wọ́. I appeal to all our citizens to remain calm and law-abiding. The task ahead requires our collective vigilance. I pray for comfort to the families of our fallen heroes. Once again, my family and I remain deeply grateful for your support. May Allah help us rebuild our dear country. God bless Nigeria. All right. May Allah bless us. May God bless us. May Olodumare bless us. Not to rebuild this country, but to divide this country once and for all, so that we will all have rest of mind. Hausa Fulani will have rest of mind. Yoruba will have rest of mind. South will have rest of mind. Southeast will have rest of mind. Everybody will be at rest. To the best of my own knowledge and understanding, we'll be following the situation of Nigeria as far back as when we were all born. Nigeria go better. Igo better la ń sọ igo better. Igo better ọdún kelu lógójì. Nígbà tí Saheed Òṣùpá kọrin yẹn nu o. Igo better ọdún kelu lọ́gọ́ta. Igo better sódọ́gọ́rùn-ún ọdún ni igo better ọdún wo ló máa jẹ́ na Nàìjíríà. Igo better la ń sọ igo better ọdún kelu lọ́gọ́ta. Igo better tàti wo òmìnira wa. Igo better sódọ́gọ́rùn-ún ọdún ni igo better ọdún wo ló máa jẹ́ na. So pé Nàìjíríà ó dáa, to the best of my understanding, kó dáa sápò ààrẹ. Ṣùgbọ́n ẹjá pín Nàìjíríà. Ẹjá pín tá pín once and for all. Let us divide this country. Mo fọlọ́ ọ̀run búra ìgbà tí ìsinmi lè dé fún tẹrútọmọ nìyẹn o. Bọ́dà kálukú máa wà minimized láti monitor. Yes. Àwọn east wọ́n lè monitor bọ́dà wọn. Àwa tá wà south west bọ́dà wa máa lòdì wọn láti monitor. Mbó láti guide ẹ̀. Mbó Ondo state ti papọ̀ mọ́ Edo state àgé. Mbó Lagos state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Mbó Ogun state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Mbó Ọ̀yọ́ state ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Niger àgé. Mbó Èkìtì ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Kogi àgé. Mbó Ondo ti papọ̀ mọ́ ìpínlẹ̀ gbogbo ẹ̀ bá tá bá ti gé bẹ́ẹ̀ á ní ìsinmi. Àwọn tó kù náà wọ́n ní ìsinmi. Now ìjọba fi wá lọ́kàn balẹ̀ pé àwọn security agents wọ́n wà on top of the situation. Wọ́n ti gé àwọn ajínigbé yìí dé, wọ́n ti gé wọn mọ́. Gẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ tí wọ́n pè bẹ́ẹ̀, as in ká ní a fẹ́ lọ pẹran ní ìsìn. Ṣé ẹ ti dẹ̀gbẹ́ ọdún rí? Ẹ ti dẹ̀gbẹ́ rí? Tá bá fẹ́ lọ dẹ̀gbẹ́ ẹ̀rùn. Àwa mọ̀ pé inú igbó yìí o, àwọn ẹran máa ń pọ̀ ńbẹ̀ o. Àti dẹ wáyà, àti mú àwọn kan, ṣùgbọ́n àwọn kan gbọ́n ju wáyà lọ. A dẹ tàkúté, àwọn kan gbọ́n ju tàkúté lọ. Tàbí a lé wọn débẹ̀ tàbí a kẹ́fi wọn débẹ̀, àti wá sọ̀ràǹdì gbogbo igbó yẹn. Àwa move nígbésẹ̀ díẹ̀díẹ̀ à ń sún mọ́ra wa. Àwọn ẹran yẹn náà wọ́n ń gbáriwo wa lọ́tún, wọ́n ń gbọ́ lósì. Àwọn náà wá ń bọ́ sáàrin. Tí àwọn iléeṣẹ́ ológun lẹ̀ yìí ti dé nìyẹn. Wọ́n ti gé wọn dé. Wọ́n ti gé wọn sáàrin. Kò sọ́nà tí wọ́n fẹ́ gbà sá lọ. Gẹ́gẹ́ bí tí wọ́n fi fọkàn wa balẹ̀. Àwọn ajínigbé yẹn ò lè escape. Ó túmọ̀ sí wípé a rí àwọn ọmọ wa gbà, just a matter of time. Time yẹn lè mí àtẹ̀yìn ọmọ. Tàbí ká sọ pé àwọn ọmọ bó ló ṣe jìnnà síbi tí wọ́n wà sí. Sótó mẹ́ẹ̀lì kan, sójú mẹ́ẹ̀lì kan lọ. Ṣé wọ́n ń gbóhùn wọn? Kí ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọ́n ti gé wọn dé lóòótọ́, pé kò sí escape route fún wọn? Iléeṣẹ́ ológun ni ó wà sọ fún wa. Àgbàlagbà ò sáà gbọ́dọ̀ rékú kó tún dààmú rìn.
kò gbọ́dọ̀ wá di lọ́la kan àbí lọ́túnla kan àbí lọ́sẹ̀ tí ń bọ̀ kan kí wọ́n wá sọ pé sọ́ọ̀rì ibi táwọn rò páwọn ti gé wọn dé àwọn ò mọ̀ páwọn kọ́ wọn wà ń bẹ̀ àwọn àgbẹ̀ kan wọ́n ń dáko ń bẹ̀ tàbáwọn ọdẹ kan wọ́n ń yìnbọn ń bẹ̀ tàbáwọn ẹnìkan ni wọ́n ń ṣèédú ń bẹ̀ oríṣiríṣi nǹkan wọ́n lè sọ o eléyìí ni yóò dùn wá o tí ó dẹ̀ mú wa react so àkàndá ọ̀rọ̀ Awíkonko ọ̀rọ̀ ló délẹ̀ yìí o ẹ jẹ́ ìwò bọ́yá ń rè èèyàn méjì possibly tí n bá rè èèyàn méjì tí wọ́n fẹ́ pè tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ lórí ìròyìn yìí tàbáwọn tí wọ́n tún fẹ́ enlight wa sí lórí ẹ̀ tàbáwọn tán tún fẹ́ fún wa lé experience lórí ẹ̀ possibly +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà tẹ́lẹ̀ sáré pè sínú ńgbà tí gba méjì tàbí mẹ́ta tó bá tètè wọlé ni o bí ó bá tètè wọlé wọ́n máa lọ lé wa pẹ̀lú ògo Ọlọ́run so ọ̀rọ̀ rẹ̀ o gbogbo mùtúmù wa ṣé mo fo Kwara ni ok ibi tí Kwara state ti tó ti tàn mọ́ tó ti close mọ́ Niger state a block ẹ̀ bọ́dà wa ó máa make sense gan so kì í ṣe pé ọmọ Yíbò nílé wálẹ̀ Yorùbá rọ o wọ́n wà o a lè jẹ́ kó jẹ́ visa free a lè jẹ́ kó jẹ́ pé wọ́n gba visa ni o bó bá jẹ́ mi mo jẹ́ president lásìkò gbà náà wọ́n gba visa gan tó wọlé ni o àwọn Haúsá náà wọ́n gba visa gan tó wọlé ni o wọ́n sì fún ọ lófin mọ́ bá ti ń wọlé mọ́ bá sì ti ń wọlé láàmú ọmọ iye wọn. Nigeria is not just organized we are not organized at all. Nigeria fail wa gan Nigeria fail wa àwọn leaders wa fail wa gan wọ́n fail wa látòrí national ID card láti 2014 àti ní plastic national ID card ti today cellophane one là ń gbé káàkiri eléyìí tán laminate yẹn là ń gbé káàkiri láti 2014 12 years ago Nigeria ò lè dá organize national ID card kọ́wá insulting oríṣiríṣi àwọn èèyàn wọlé sí Nigeria on a daily basis àmọye wọn no data anybody ló lè ra sim card wa anybody ló lè register sim card wa so far tó bá ti lórúkọ àwọn African countries kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀ mi rò pé èèyàn lè wọ Ghana lónìí káwọn mọ̀ pé èèyàn wọ Ghana ṣùgbọ́n ilé tèmi mọ̀ ni pé bó bá wọ Cairo lónìí wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. Hello. wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. Hello ma o. Hello Awíkonko kálẹ̀ o. Yes ma ẹ kálẹ̀ ma. Ẹ kú iṣẹ́ ìlú. Yes ma. A máa júṣe fún wa o. Àmín o. Ẹ pẹ̀lẹ́ bàbá mi ẹ kú iṣẹ́ ẹ kú ètò náà. Yes ma. Nàìjíríà ti fẹ́ẹ̀lì tipẹ́tipẹ́ kì í ṣọ̀rọ̀ ìsìn àwọn ó kàn túbọ̀ wá ń bàjẹ́ ó wá ń burú sí i ni ó wá túbọ̀ wá ń dojú délẹ̀ ẹ wò kí là ń wí kí là ń sọ kí là ń wí kí là ń sọ nílùú tó ní sójà tó ní ọlọ́pàá tó ní air force tí wọ́n ní gbogbo kínní tí àwọn abduct àwọn ọmọ láti how many days sínsìn. more than 1 month. tí wọn ò rí nǹkan kan ṣe sí tí wọ́n dẹ̀ sì tún ṣe wárè tó dùn mí jù ni pé ọ̀tẹ̀ táwa Yorùbá wa tún bára wa ṣe yìí o ọ̀tẹ̀ tí Yorùbá tí ṣèyí wa tún bá ìṣẹ̀dá ìṣe láì kì í ṣe àwa torí mi ò mọ wáyé wọ́n ní kí ọkùnrin rí ejò kí obìnrin pa ṣé bí kéjò má ti lọ ni kóòtù òjìire ń sọ kí ló wáá dé kí ló ń ṣẹlẹ̀ irú àbámọ̀ wo ni eléyìí tó ń ṣẹlẹ̀ sí wa àwa diaspora àti sunkúnsunkún àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti ṣe gbogbo ẹ̀ kò ní ìtumọ̀ torí wọ́n ti bá èṣù múlẹ̀ èṣù tiwa kọ́ o kì í ṣe èṣù tiwa. kì í ṣe láàlú wa o kì í ṣe láàlú ògo láàlú ògiri ògo. kì í ṣe ògiri ògo tiwa o àwọn sátánì tiwọn ni wọ́n ti bá múlẹ̀
wípé òun ló máa àfi káwọn rẹ́yìn ara wọn láì kì í ṣe tiwa because gbogbo ẹ ń sọ̀rọ̀ pé ìlú ò ṣe kinní kan wọn ò ní díìsì wọn ò ní dàtì ṣé ní àwọn diaspora tẹ́ ń gbọ́ kẹ́ ẹ má tiẹ̀ lọ ṣé ẹ rí ibi tí wọ́n ti ń mú báńdíìtì tí wọ́n tún ń lọ rehabilitate tí wọ́n ń dá padà sínú ìlú. n ò rírú ẹ̀ rí o mọ́ mi. ṣé ẹ rí rí ni. n ò rírú ẹ̀ rí mà o. ẹ mọyì ọdún tó ń fi tí ìlú tí mo wà yìí tó ń fi lébi ńlá ní àfìgbà tó ń mú pa. kí lẹ̀ ń sọ yìí kí lẹ̀ ń sọ yìí ẹ mọyì táìmù tó ti commit atrocity kí ìbámọ̀ tó wá mú pa. kí là ń wí ti wá àwa ẹ wo general ejò ṣanpa nínú gbóngbà tó ń mú. a ti níṣòro bàbá mi individually ni kí oníkálukú máa du orí ẹ̀ báyìí jà forí ẹ ni. kì í ṣe jà fojo mọ́ o. tó bá jà fojo kò ṣúra ẹ ṣòro fún ọsàn ẹni tó lágbára tó lóun fẹ́ ẹ wo nǹkan tán ẹ wo bọ́n ṣe yí ìrìn àjò májàsọ láǹsì. bẹ́ẹ̀ni. ó di nǹkan méjì gbáǹkọ̀gbì tó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn pípù tá à ń sọ àwọn ọmọ ọlọ́mọ àti àwọn tíṣà yẹn ó di nǹkan méjì tó làmìlaka tó ti rescue àwọn méjì ṣùgbọ́n ṣé wọ́n jẹ́ kán announce ẹ̀ ṣe bí inú mi dùn fún TVC bí wọ́n ṣe bójú Mákindé jẹ́ o wọ́n ṣan mọ́lẹ̀ wọ́n kàn fọ́gi mórí wèrè kó lọ wábi wọ̀ torí pé ó gba ìbọ̀dè òun ló kó àwọn ọmọ yẹn òun ló kó wọn òun ló kó gbogbo wọn ló kó wọn pamọ́ wọ́n wà nínú igbó kan wọ́n ráǹdì wọn irọ́ ni wọ́n pa tẹ́yìn bá ní last time tí woman àti principal yẹn sọ̀rọ̀ tẹ́ bá wo containant yẹn tẹ́ bá wo dressing yẹn ṣé kò wẹ̀ ṣé kò fọ ẹyin bẹ́ẹ̀ni dání kò ní fọ ẹnu láàrin ọ̀sẹ̀ kan tí gbogbo ẹnu ẹ̀ ò ti lip àti bẹ́ẹ̀ dànù. bẹ́ẹ̀ni ma. so tẹ bá ṣì ń tanra we in diaspora we knew quite fine pé wọn sínú igbó kankan ò Mákindé tọ́jú wọn pamọ́ síbì kan ni. ṣé bẹ́ẹ̀ rí ibi tí Ìgbòho tó ti lọ tán ni wọ́n rìn bíi 30 kìlómítà kan tó wọnú igbó yẹn àwọn ibi tí ọ̀dọ̀ àwọn pípù báwọn yẹn ni máa yìí máa lọ tọ́jú wọn sí. mò ń sọ wà tó bá fẹ́ kú kó parẹ́ kó fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. all right ma, God bless you ma. Nàìjíríà ò lè dá kò lè bá kò ń ṣèpè a ti gbàdúrà títí tí ká dẹ̀ máa gbé wọn ṣépè. àdúrà ò gbà mọ́ jàre àdúrà ò gbà jàre. olódò dẹ̀kan jẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì otherwise Yorùbá sun wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ní rí i. mo fọlọ́run búra Ọlọ́run. wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ò ní rí i sun ẹjọ́ ṣé òbí náà fẹ́ lọ bá dágbà wọn àbí àwọn aráàlú àbá ti kú. ṣé ìbẹ̀lẹ̀ ṣé náà tì ní ọmọ Yorùbá wá sá lọ àbí bẹ́ẹ̀ náà. mo máa ń bẹ̀ o mo máa ń kúnlẹ̀ láràárọ̀ tí n bá ti ń bẹ Ẹlẹ́dàá gbàdúrà fún ìṣẹ̀dá mi àti ìdílé mi mo máa ń gbàdúrà fún orí Yorùbá kó má gbàbọ̀dẹ̀ tí olódé bá fi lè míìsì second time yìí a máa fi Yorùbá pìtàn ni o àfi tá a bá kàn dé sọ èdè ìlókù ẹ gbà bí mo ṣe sọ yìí. God bless you ma. Ada fún ẹ wàá máa ṣe fún ojú òní tí ẹ o. àmín ma. jọ máa wo tó ìwọ náà bá rìn máa wẹ̀yìn wa àníwọ̀ ẹ̀ tí o. àmín ma, God bless you ma. àmín ma. ojú ẹ ò ní fọ́ o. àmín ma. o ṣé bàbá mi ní wáyé tí ma. God bless you ma. Yes ma. Yes ma. wow ó sọ̀rọ̀ bí ìsọkúsọ bàbá sọ nísìnyí wọ́n pa nǹkan pè ní but reality kò ní sọ pé ká má sọ òun o ẹ̀wọ̀n bínú o bàbá yìí ṣe mistake. Bọ́lá Tinubu ọ̀wá wọlé lẹ́ẹ̀kejì Ọlọ́run dáríjì mi Ọlọ́run dáríjì mi èmi náà kó Nàìjíríà wọ́n máa tako Yorùbá bíi jojúmọ́ ni o máa ṣépè fáwọn èèyàn bíi jojúmọ́ ni o wàláì kódà kó jẹ́ Kútọ́nù bẹ̀ lásán ni wọ́n dúró sí wọ́n kọ́kọ́ kó Nàìjíríà náà fòdìdí ọdún mẹ́rin tẹ́ ẹ bá dìbò tẹ́ ẹ bá fọ̀tẹ̀ dìbò fún tẹ́ ẹ fọ̀tẹ̀ gbé síbẹ̀ tí ó lò lórí àlééfà wọ́n kọ́kọ́ kó Nàìjíríà náà wọ́n máa fojoojúmọ́ sọ̀kò kò jù bẹ́ẹ̀ lọ o mi sọ pé kíkálukú ó dìbò fẹ́ni tó bá wù ó mi sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tí Yorùbá bá fọ̀tẹ̀ ṣe jálẹ̀ ojú ọjà akandọ́ra okòǹkò àjàwó àrò okòǹkò asọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ àìbó ní sùúwà dédé eégún èyí náà tó wọ́n máa lọ àìbó ní sùúwà dédé eégún èyí náà tó wọ́n máa ó tó bàbá gbó tó nílò àṣìṣinmi àìtó nílò àjẹ gọ̀ǹgọ̀
ọjọ́ ò tójọ́ ọjọ́ ò tójọ́ ọjọ́ ò tójọ́ tí mo dé gbọ̀ngàn sùn tí mo dé gbọ̀ngàn sùn lé ọ̀rẹ́ bí n pé ariwo gbalẹ̀ òkìkí gbàtà òkìkí ọmọ jára àdúgbò sùn ọ̀rọ̀ tó dìjà létí àkínlàlù àti báwọn. hello. gbèrè ọ̀dà bẹ́ẹ̀ gbèrè ọ̀dà ẹlẹ́gbẹ́ ọ̀dà òrìǹdẹ́lùkú bá dá lọ́mọ rẹ̀ gbé. Àwíkóńkó. hello Mr. Ṣẹ́gun Bàtólà. Orí ètò ni mo wà mo sì ń gbọ́ yín ní gbèjègbèjọ àbí lẹ́yìn ètò lẹ́tí fẹ́ bá mi sọ̀rọ̀. Èmi gan wò ẹ báyìí kòkò mò ń wá Àwíkóńkó bó ṣe ń dàgbà sí ló ń kéré lójú ó ń dàgbà sí kún ojú ẹ̀ ń kéré bí you look like 16 ọlọ́run máa ṣàánú bá ajídèwé pọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ àwọn èèyàn sọ bẹ́ẹ̀. wàhálà ìwà àti last born mi dì sé mo ojú lẹ́jọ́ nígbà tó tàbí ọmọ 25. wà á ò tí ì bá ṣe irun gbọ̀n mi tó funfun. kò funfun o ọgbọ́n ló dá sí o. n bá sì mọ claim ọlọ́run bó ṣe rí ni natural ni. oògùn ìbọn ló jẹ́ kírun gbọ̀n funfun. irọ́ ni tí n bá lóògùn paracetamol ni tàbí fẹ́ńsìkì èmi. oògùn ìbọn ló jẹ́ kírun gbọ̀n funfun. kò sí túpẹ̀ kò sí túpẹ̀. Àwíkóńkó. wọ́n ní níbi tí mo ti wá Ìjẹ̀ṣà ní mèrèmé ìsọmọ àlè ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Ìjẹ̀ṣà à ń yan ìbẹ̀rù òbò kan dolẹ́gbẹ̀ẹ́ àkàtà òbò olóko forí sọlẹ̀. bẹ́ẹ̀ ni o ọ̀gángan ọ̀nà lálákè sọ o. bẹ́ẹ̀ ni ibi tá a bá dé ń sìn tí Tinubu wá wọlé lẹ́lẹ́kejì in fact bí ìgbà tí àwa kọ́ la máa jẹ ìyà ló máa jẹ wá. yóò pé tí wọ́n fà á la fẹ́ jẹ tán bá gbé fún wa pé ẹ jẹ ìyà. èèyàn lè sọ pé òun ò jẹ. ṣùgbọ́n tí ìyà fún rẹ̀. ó ti wà ready made o wọ́n ti po kalẹ̀ o. bábíkíù ìyà ó tó di bábíkíù ìyà tó ń sun lórí iná tó ti tán fi iyọ̀ sí tán ti fata sí. Ọlọ́run o. so nísìnyí gbogbo nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀. bẹ́ẹ̀ni. ó dàbí ìgbà tán bá ní pé a sọ̀rọ̀ lábẹ́ aṣọ àwa gan lọ́dọ̀ wa ní ibi tèmi gan ti wá àwọn mistake kan ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ yẹn kì í ṣe nǹkan tí mo lè máa sọ síta. ok baba. torí wọ́n ní èèyàn ò kì í ta ara ilé ẹ̀ lọ́pọ̀. a sọ̀rọ̀ lẹ́yìn ètò ṣùgbọ́n lọ́wọ́ níbi tá a dé dúró ń sìn Àwíkóńkó tí bá tiẹ̀ máa béèrè lọ́wọ́ wò gangan pé kí ni ìgbésẹ̀ tí wọ́n rò pa lè gbé ń sìn tí nǹkan lè bẹ̀rẹ̀ sí dùn. ṣé ní Nàìjíríà. bẹ́ẹ̀ni. kò sí ìgbésẹ̀ kankan. ok wọn náà agirike gbogbo nǹkan ti dàrú. kò sí ìgbésẹ̀ kankan rárá kò síbi tẹ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí tó. sórí àtúwá ṣe mistake sórí Ṣèyí Mákindé yẹn àwọn kan wà tí yẹ pé ojú Ṣèyí Mákindé lẹ̀ ń wò sọ̀rọ̀ inú ẹ̀ ó gba Ṣàngó ó gba aláàlú. Ṣèyí lè. in fact. èèyàn líle ní. bó ṣe wà yẹn mo rí nírí pé kò kíà láti jẹ́ kẹ́mi èèyàn bọ́ pé kó lè fẹ́ nǹkan tó fẹ́. tí wọ́n fẹ́ jíyà bá jẹ kó tó gbọ́n ó yàtọ̀ sẹ́ni tó kàn bọ́ gbọ́n tán jókòó tán ti ń kọ láti ilẹ̀ kò ní mọ iye ọgbọ́n. bẹ́ẹ̀ni. so kọ́lọ́run ọba tó lọ́jọ́ ní kó jọ ọ́ a bá ń bẹ Ọlọ́run a kàn ń agẹ́ẹ̀tì ẹ̀ rọ́ǹgì láti máa sọ pé à ń gbàdúrà. Ọlọ́run because gbogbo ń tá a nílò pátá lọ́lọ́run pèsè fún wa. bí ọwọ́ ọ̀tún bá wà tọwọ́ òsì wà ó ti wà ní àkọọ́lẹ̀ pé ẹgbẹ́ kìíní ìsọwọ́ ọ̀tún o ẹgbẹ́ lè sọwọ́ òsì. bẹ́ẹ̀ni. àwa gbé sọwọ́ ọ̀tún táwa bẹ̀rẹ̀ sí gbà àwọn ọlọ́jọ́ bá mi dá padà sọwọ́ òsì ẹ̀bí ta ni. kò yé mi. o fẹ́ wọlé o sọ kọ́kọ́rọ́ lẹ́nu o dójú ọ̀nà o rí kí o wá ń gbàdúrà pé wàá máa gbàdúrà máa wá gbàwẹ̀ lẹ̀kùn yín máa ṣí. Sicilia ni. ta ni dìdìrìn. Sicilia ni. so níbi tọ́rọ̀ dé dúró sìn èmi o tó o bá dira ó yẹ kí n wà Naija ní bíi 2 weeks ago mo cancel ẹ̀. wow. torí mo ń láti jẹ̀gbé kí n jẹ kára àwọn ẹ̀ mọ́. kí n ṣe bíi Àwíkóńkó kí n dúró tán torí ẹni tí ò bá dúró tán kò gbúdọ̀ máa ṣe bíi eléyìí. ojú tèmi ń wò yìí sojú ẹ ojú yìí ò rọ̀ mọ́ ojú yìí ti dojú Ṣàngó ó ti jọ ojú Aláàfin ṣé mo ojú ni Àwíkóńkó àtàláàfin ní. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ojú yẹn bẹ́ẹ̀ bá fẹ́ láti sìgá kò ní ìdìpọ̀ ń sáná sí mọ́tò bá ti fi sìgá sí báyìí ó máa fi náà ràn án.
kó fi náà ràn bàbá. God bless you sir. Ọlọ́run á ṣàánú Akeko á sọ̀rọ̀ lẹ́yìn ètò. Kò sí wàhálà bàbá. Kò sí wàhálà. All right bàbá. Hello. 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 ẹni tó ń pè lemọ́lemọ́ èyí tẹ́ bá fẹ́ pè padà lẹ́ẹ̀kan sí kí n lè píìkì ẹ̀ ibi tẹ́ ti orí fóònù lẹ ti máa gbọ́ mi o kò ń ṣe ibi tẹ́ ti ń wò mí yẹn o ibi tẹ́ ti ń wò mí yẹn máa delay yóò ń ti sọ̀rọ̀ tipẹ́ kẹ́ tó ẹ̀sẹ̀ gbọ́ mi orí fóònù lẹ ti lè listen sí mi ó ń sàn fọwọ́. Hello sir. Hello. Yes sir. Akeko ni mo fẹ́ bá sọ̀rọ̀. Orí ètò ni mo wà yìí sá o. Ṣé mo lè máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́wọ́? Orí ètò ni mo wà yìí sá o. Orí ètò ni mo wà yìí o. Ẹ ṣe Akeko. Yes sir. Ọ̀rọ̀ tí ẹ sọ ọjọ́ gàté kọjọ́ gàté wọ́n fẹsẹ̀ sí méjì nílẹ̀. Gbogbo àtúrú wọlé ìyẹn àtúrú bọ́sà. Bẹ́ẹ̀ni. Táyé ọmọ gbégbó àtúrú tó wọlé ìyẹn àtúrú bọ́sà. Nípa àgélé yìí, mi ń gbádùn ètò yín dáadáa. God bless you sir. I'm calling from Nigeria. God bless you sir. So ọ̀rọ̀ ìjà ń sọ yìí èmi bí ẹnìkan tí mò ń sọ̀rọ̀ mi ò lè sùn látọjọ́ náà láti ṣẹlẹ̀. Mi ò lè sùn àtàwọn ìyàwó mi lórí àwọn ọmọ yẹn. Ìbéèrè tẹ́ ń béèrè ẹlẹ́mi náà ń béèrè pé kí làwọn ọmọ yìí jẹ kí ni wọ́n mu aṣọ orí ẹ̀ ń wọ̀ náà ṣe ó pọ́sibù náà kó ti àárẹ̀ ìdí gbogbo kan ẹ̀yìn yẹn Mákindé ó pọ́sibù kó ti àárẹ̀ ìdí gbogbo ètò yẹn ó sì láwọn tí ó tún máa rántí ọ̀rọ̀ máa gbó jẹ fún wọn. Wọ́n àlàní òkòkò ọ̀lẹ́ràn bó bá yá bá dé àwọn ọmọ máa ń ṣe rí. Bẹ́ẹ̀ ni sà. Ó ń fi alọ́kànbalẹ̀ ń fọmọ Nàìjíríà lọ́kànbalẹ̀. Kò sí níbi kankan tó ń lọ. Kò níbi kankan tó ń lọ president kò ní ìkankan mi tó fẹ́ wọlé yìí. Tó bá wọlé ọwọ́ yàrá ẹ̀. Ní ìgbọ́ta. Tó bá wọlé ọwọ́ nù yàrá ẹ̀. Inú wàhálà ni ọwọ́ ìbùsà ìdí wọlé yìí kò sì lè pàṣẹ ìjọba Tinubu jẹ́ rárá. Àṣèmí sì ń fi sínú àjọ àjọ ojúmọ́ láàfà lè ní pé Ọlọ́run bá a tún àwọn ọmọ ilé àti gbogbo títà àtàwọn gbogbo bíi bíi ti di àwọn èèyàn tó ń kọ́ síbẹ̀ Ọlọ́run fi hàn lẹ̀. Ọlọ́run wa bá a mú gba àwọn tó wà nídìí kìíní àtàwọn bàbá àtàlẹ́ wọn. Ọlọ́run kó bá a mú wọn ní. Àmín. God bless you sir. Àmín. Ẹ ṣé mo dúpẹ́ sà o. Àmín o. Ẹ ṣé púpọ̀ sà. Ó dàárọ̀ sà. Yes sà. Ẹni tí ìbá sábẹ́ amọ ni ó sùn tí ọ̀nà kọ̀kọ̀ ń pé wọ́n jí ọmọ ní tó bí èmi nínú jù ń bẹ̀ ní èjì àwọn ọmọ yẹn ọdún 2 ọdún 4 ọdún 5 ọdún 6 ọdún 8 ọdún 10 ọdún 12 wọ́n ní tó dàgbà nínú wọn lọ́dún 15 lọ́mọ 15 years mọ̀ Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ ṣàánú wa ní Nàìjíríà. The solution láti sọ o ẹ má fọkàn sí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹ má mọ̀ lísìn sí Abdulsalami Abubakar o ọjọ́ ogbó ní yọ lẹ́nu o gbogbo ohun tó ń sọ ọmọ ọdún 64 ó ti darúgbó padà ó ti dọmọdé padà sọ̀rọ̀ ọmọdé ní sọ ọ̀rọ̀ gidi wà ń bẹ̀ ń pé káràn ìjọba lọ́wọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ilé tí ò gidi ń bẹ̀ tó jẹ́ arán ò ní pé òun lálàá pé kán bíìdì Nàìjíríà kán lè gbé fáwọn ọmọ àwọn kán gbé ìdí nọ́ọ̀tì kán gbé fáwọn ọmọ wọn nọ́ọ̀tì ẹ jẹ́ káwa náà bíìdì South West ká gbé láwọn ọmọ wa lọ́wọ́ kò pọn dandan wípé ibi táwọn òyìnbó gbé wa sí ńlá gbọ́dọ̀ gbélé ayé wa kà àti débi tá a ti gbọ́dọ̀ láròjinlẹ̀ láròpadà pèsè ibi tán fẹsẹ̀ wálé náà láwà àbí ká yan ipa míì to the best of my understanding mo nígbàgbọ́ pé ìran káàárọ̀ oòjíire a lè yan ipa míì àti ní ipa tá ń tọ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká dúró lórí ipa míì. Now nínú ọ̀rọ̀ tí Olúwo sọ tá a kà sí ọ̀rọ̀ pé gbogbo ẹ̀ náà ni ọ̀dà ó make point kan valid point ni o wípé òun sọ fáwọn àfáà tí wọ́n bá rò pé àwọn dángájíá ẹ̀yin pásítọ̀ tẹ́ rò pé dángájíá ẹ̀yin aláwo oníṣègùn tẹ́ rò pé dángájíá
ẹ̀bọ́ ta ẹ̀ǹsó láwòrò ìṣẹ́ẹ̀lẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ̀ wípé Christianity, Islamic religion a fi ń kóra wa lómi ọbẹ̀ ni, a fi ń fi búrẹ́dì kóra wa lómi ọbẹ̀ ni. Ntí kálukú ọ̀jẹ̀ ń kálukú ń wá kiri.